plus 1 to 4, and then 12 to 17. Very quickly, because of time, we see God here demonstrating His sovereignty. God is sovereign. He does as He pleases in the course of heaven. Because it is this God who said to Abraham in Genesis chapter 12, verse 1 to 3, Genesis 12, 1 to 3, get out. The same God who said, get out to Abraham, is the same God saying out to his son, stay. To one, move. To the other, stay. But he himself, God himself, remains constant. Malachi chapter 3, verse 6. Malachi 3, verse 6. And then we see another very important point straight away, and that is, if you are willing and obedient, you will eat the good of the land. Isaiah chapter 1, verse 19. Isaiah 1, 19. God said to Isaac, stay here. He obeyed, and he ate the good of the land. Another important point, of course, is that the fact that God told Isaac to stay and renewed his promises to Abraham was not what brought the wealth to Isaac. Isaac sold in the land. You can have the best of all prophecies concerning you. If you do nothing about it, if you don't walk the prophecy, there's nothing that will follow. Galatians 6, verse 7, Galatians 6, 7 made it clear. Here it is, what you sow, that you reap. And in the case of Isaac, you can be sure he kept on sowing. First year, he sowed. He got a hundredfold returns. I'm sure that encouraged him. The second year, to sow more. The Bible says, if we keep sowing, we will surely reap. Galatians 6, verse 9. Another important point, of course, is that no matter how great you are, you can be greater still. Here we were told that Isaac's waxed great. It's already great. But he didn't stop. He went forward and grew until he became very great. Second Kings chapter 4 from verse 8 to 17. 2 Kings chapter 4 from verse 8 to 17 told us about the Shunammite woman, great woman of Shunem. That's how God referred to her. But she became greater when she had a son. She had everything except something money can buy. So no matter how great you are, you can be greater still. And so you should press on. Don't stay where you are. There are greater heights for you to achieve. Philippians chapter 3, from verse 7 to 15. Philippians 3, 7 to 15 tells us about Apostle Paul. He was a great man. He let go everything so that he could win Christ. And then he kept on saying, I press on. He kept on moving forward. And then, of course, there is the fact that the people began to envy him when he prospered. That one will take a whole day
But Romans 8 verse 31, Romans 8 verse 31 made it clear. If God be for us, who can be against us? Once God is for you, it doesn't matter if a whole nation depends on you, you keep on succeeding. Psalm 23 verse 5, Psalm 23 verse 5 says, Thou preparest a table before me in the presence of my enemies. So my prayer for you this morning, one, is that you'll be willing and obedient. Amen. Number two, you will keep on pressing up to greater heights. Amen. And number three, God will always be for you. Amen. In Jesus' mighty name. Amen. In between what in the new and the car, our for our gun to the annoy to do me, he say, Baba, I suck it, the castle, low mommy, and what you put over the Dubona, moon, Grandi Tarasha, and the Casicade to my fisher, and Lucy, who we are my gratitude. At the bell, which is your honor, and what does he know, kind of what I call it. O ti se pataki to Olorun o be eniyan o o ti se o ti pataki to Olorun o dari eni and so on and so forth ba e ba ya ke kerete mi fe kun ni wi pe Olorun a se yi to wu ni ngba to ma ba Abraham soro se lo ni ko jade ku ile awon baba kuro ni to wa ko ma ba mo soro o ti se ni ko joko si bi to wa Awa loniki abawa ka o ko tese waju o tun so fa ma pe nse ni ko won o joko pa bo ba se wo Olorun mo sise agbara ma anti yan e ba ti wa ni wi pe ka sa ti gboran oni ti wo ba fe to si gboran o ka jere ile na oro yi o ran mi leti I can't put a cup for him, you go along on my coin. But he, when the general was here, Tapu and Lorry, I was he, Tambe Lego, my lawyer, Lorry, and by him, lost all say, waiting for my tomorrow, law, see. But to the way, your woman, I see what long want you about me. What day, Lorry? I'll bring a O wa ni le irobi mo ba lo gba yen awon agbe bi wa ge na la ni ani ara bi ni yi o o so fa won pe o ti ni da ma je mu ojo to n ba ma bi mo do ma ku to ba de ko o de ti wa de church ba o do n fe bi mo o ti bi ka o eh o wa ni eh ibeji lo wa nu Can Badra from Pomacus, one of Mops of the Waco Pilayo, O Badra, Moko Lori, Ovaseco. But the yawk at our pink according to Lamara Lorenz, I do. Arabi and Timo Badra for Oti Bicker to Mousy, because I know. As I want to see about Badra, I'm not bad at the Jet at Timothy Law. As a bell being to the Colossus Hospital, Takuma and Lono, where the road be low mouth. Bobanica, the water eating a wine, it's a bundle to one lip, not the one learning. Eh, Mala Lejari, a good daily at the Bima, Mokuan Nico, and back by the one best, the Sapa that Lloyd learning. But I'm not Tumbo Basari cook, it was a bee around, but you go live, you walk by me. Wọ́n tó ní káàkiri ẹ̀ lọ́jọ́ ìṣòro gbà mí lélẹ̀ yóò kí mo ti fẹ́ẹ́ṣì abẹ́obìnrin tó lọ títù yóò lọ. Má jẹ́ kú sí mi lọ́rùn
Ọlọ́run bá mi sọ̀rọ̀ pé ṣé bó ti ní ká máa lọ pé a ti bí kó tó délé mú ní àmúmọ pé bàbá lọ tán. Ọlọ́run a sọ fún mi wípé tí n bá gbàgbọ́ tí mo wí yẹn pé bẹ́ẹ̀ ló máa rí tí n lọ jẹun. Olúwa torí ọjọ́ Sátidé ni wọ́n dé. Mo máa ń gbà àwẹ̀ ní láti Friday lọ dé Sunday ni láyé ìgbà yẹn biribiri. Ẹ mọ̀ pé ọ̀la nìṣẹ́ wà. Mo ń gbà àwẹ̀ torí ọ̀la ó lóun ní kò lọ jẹun. Tó o bá gbàgbọ́, òjò ń jẹ yẹn o, màá sọ̀tọ̀ yẹn pé bí mú mi ló gbà wọlé o, bí obìnrin ni mi ò lè sọ o. Ṣùgbọ́n kí wọ́n tó délé, arábìnrin yẹn ti bí. Ìrírí ẹ̀ wá ṣẹyọ kan ló kù sínú ẹ̀ méjì ló sì kù síbẹ̀, mẹ́ta ló bí. Ọlọ́run tó lè ọlọ́run yẹn ti wà nígbà kan rí tí mo fẹ́ jẹun sórí kí n má jẹ ẹ́ tí mo ná mo lé inú ọdídé ni mo wà má jẹun o. Ẹlú ẹ má bínú máa jẹ léyìí o. Ìyẹn náà gún táṣẹ ra ìgbẹ́ sí tó gbogbo ẹ̀ dá yìí. Mo jẹ́ o, mo jẹ́ tán ni wọ́n ránṣẹ́ dé pé ìyá àgbàtà ti lọ sí mi nísìn pé ara wọn ò yá o kí máa bọ̀ kíákíá o. Nígbà mo fi máa débẹ̀ pé àlùsàn yẹn ọlọ́run ti bá a lè kúrò àrígbó ẹ̀ máa ń pè ní sọ̀kànà smallpox ó ti bò wọ́n látòrí désàlẹ̀. Mo yọ sí wọn báyìí àyà mi já ọlọ́run ní ṣe fóòtọ́ pẹ́ pé kó má jẹun. Mo bọ́ sẹ́yìn kùlé mo tọwọ́ bọ̀ fún gbogbo oúnjẹ tí mo jẹ mo yá pọ̀ dànù. So ohun tó bá a sọ pé má jẹun ó lè sọ wípé má gbà àwẹ̀. Ó bá ṣe wọ ọlọ́run ló ṣiṣẹ́ ẹ̀wẹ̀ ọmọ tó bá gbọ́ràn tó bá fẹ́ á gbọ́ràn. Atẹ́tí sọ́lọ́run dáadáa. Bó ṣe ṣe ti lágbájá lè yàtọ̀ sí bó ṣe máa ṣe ti làkáṣègbè ó mọ bóun ṣe ṣe ìṣẹ̀dá tiẹ̀ o. Àwọn ọlọ́bẹ olúwa ní ìsìn orí ọ̀fẹ́ tí màá fi máa gbọ́ tí màá sì máa gbà tí màá máa gbọ́ràn sí ẹlẹ́nu orí ọ̀fẹ́ náà olúwa wà fún mi. Amen. Ìjọba ẹgbẹ́ Jésù olúwa amen. Ọlọ́run ìyanu lẹ́kẹsí àti ìpẹ́ káàárọ̀ àrò ẹbí tẹ́ ara wa lọ́wọ́dé o bàbá ìjọ ìwà gbọ̀pẹ́ wa ìgbàlẹ̀ ìjọ ìwà gbàyẹ̀ wa ọ̀gá ògo orí ọ̀fẹ́ ta ó fi máa gbọ́ràn sí lẹ́nu pátápátá orí ọ̀fẹ́ náà ẹ wá ara sí wa ká bá a lè jẹ́ eré ilẹ̀ wa ọlọ́run ìyanu. Jẹ́ ká gbọ́ràn. Amen.
What you would do more, I see the control, don't you marry, cannot go anywhere. Amen. Look for Jesus Christ, Lord. Amen. Praise the Lord. Hallelujah.